lánàá ọkọ rẹ̀ ilé gbogbo wa yóò mọ rojú bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo wa yóò mọ tòrò tó lónìí èmi nìkan kọ́ mo wà nínú ilé èmi àti ìyáàfin tí àjọ máa ṣe ètò yìí ní gbogbo ọjọ́ Wednesday náà lájọ wà nínú ilé ẹ kí àwọn ará ilé. Ẹ kúlé gbogbo, orúkọ tèmi ni ìyáàfin Olúwatóyìn Janet Adésínà. Mo kí yín o, èmi náà ní àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín Olúwatóyìn Adésínà. Ẹ ṣé lónìí àjọ máa ṣe program tòní ní lágbára Ọlọ́run ohun tí Ọlọ́run fẹ́ ṣe lónìí Ọlọ́run yóò sì fi ya gbogbo wa lẹ́nu. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí báyìí. Adégbóyèga Jibril Ebube Victor Ọmọjésù, you are welcome on board. I can see all of you. Victor Ọmọjésù, Kúnlé Sẹ́mbájọ, Afúyẹ́ Sunday, Adéọlá Mustapha, Fíkì Ọmọjésù, gbogbo yín náà ni mò ń kí o. Ọlájùmọ̀kẹ́ Àṣàkẹ́, Ọlágúnjú, gbogbo yín ni mò ń kí. Today is going to be a kind of very unique and different, and I'm not going to take much of our time today because we have a lot of things to do today, and I know everyone that is hearing me at home, you will enjoy today in a very short time that we're going to see, that we're going to spend today, myself and my colleagues Olúwatóyìn Janet. So lónìí ohun tá a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ló ta ti ń bá bọ̀ láti ìjẹ́jọ́, ohun tí mo pe àkọlé rẹ̀ ní ìfẹ́. Ṣé ìfẹ́ Ọlọ́run sì wà bíi tàtijọ́? Ǹjẹ́ ìfẹ́ sì ń bẹ bíi tàtijọ́? Ṣé a sì ń hùwà ìfẹ́ bíi tàtijọ́? Ìfẹ́ tí wọ́n rí nínú ìgbé ayé àwọn Kristẹni ìgbàanì tí wọ́n fi pè wọ́n ní Kristẹni, they can see and they can feel the love of Christ in them, and that is why they saw them gathering together in love. They manifest the love of Christ. That is why they call them Christian. So lónìí èmi àti ìyáàfin náà lájọ máa gbé ọ̀rọ̀ yìí yóò torí ọ̀rọ̀ lónìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ní pẹrẹwu ẹ̀jà lókè lọ́gbọ́n. Lord, we worship you, Lord. We praise your name. You are the Lord. You change and Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. I worship you, Lord. I praise your name. You are the Lord. You are the Lord. You change us, Lord. I worship you, Lord. I praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change Change us, Lord. Abi, we worship you, Lord. We praise your name. You are the Lord. You change us, Lord. He is God that never changed. He is God that has never changed. He's yesterday, today, and forever. Yes, today, like I said before, lónìí a máa sọ̀rọ̀ nípa ìfẹ́. Ẹni pé a sọ̀rọ̀ lórí ní ìjẹ́jọ́. Ní ìjẹ́jọ́ a sọ̀rọ̀ nípa ìfẹ́. Ẹni pé nínú ìwé Acts of Apostles, the book of Apostles, Bíbélì wípé àwọn ọmọ lẹ́yìn Kristi wọ́n kó ara jọ pọ̀. Wọ́n sì rí ìfarahàn ìfẹ́ Ọlọ́run nínú ayé wọn. Bíbélì sọ nínú ìwé Jòhánù orí John chapter 14. Only if you love me, keep my commandment. So, and what is the commandment of the law? The commandment of the law is that love yourself, love your neighbor as I have loved you. Love your neighbor as I have loved you. Only can nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì wa bí a ti nífẹ̀ẹ́ ara wa. Ó ní gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ yín ní kí ẹ ṣe nífẹ̀ẹ́ wọn. Now, ìfẹ́ tí wọ́n ní láti jọ yẹn, òní mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lónìí pé tó ǹjẹ́ ìfẹ́ bíi tàtijọ́ ìjọ sì wà nínú àwùjọ wa lónìí.
ìsàlẹ̀ ṣé àbí kílẹ̀ yìí náà rò sí ṣé ìfẹ́ bíi tàtijọ́ só sì wà lóde òní nínú àwọn ìrírí kọ̀ọ̀kan tẹ́ ẹ ti ní àbí. ṣé ìfẹ́ póríṣiríṣi ni àbí ìfẹ́ eléyìí tó sọ nínú bíbélì pé fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ ṣé irú ìfẹ́ báyìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni àbí ìfẹ́ òmíràn. Yes, you are welcome. Ekwisoluwa. Yes, sir. Yes, ma. My sister Abimbola Koliso and Apostle Adeluyu Stephen Adewumi. Yes, you are welcome. Mr. Wale Ajanaku. You are welcome. Yes, God bless you, sir. Michael Akimbo. Kimbo, you are welcome. Fatai Atere Temi Ade. You are welcome, sir. You are welcome. Sope Olutayo. You are welcome. Mo kí gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mọ́mí Ọlájùmọ̀kẹ́ Àṣàkẹ́ Ọlágbójú. Yes. Mo kí gbogbo wa ìfẹ́ ti Jésù náà là ń sọ nípa rẹ̀ pé ìfẹ́ tó ń bẹ nínú Bíbélì yẹ Babátúndé King Paul bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa ìfẹ́ tó ń bẹ nínú Bíbélì wípé fẹ́ mọ ọmọnìkejì rẹ bí ara rẹ ìfẹ́ tí àwọn ènìyàn ní tí wọ́n fi ń lépa ìjọba ọ̀run ìfẹ́ bíi ti gbani ìfẹ́ ìgbàlà tó mú ká máa lépa ìjèrè ọkàn. Ǹjẹ́ irú ìfẹ́ bẹ́ẹ̀ sì wà lóde òní? Ṣé ìfẹ́ pé àwọn tó wà nínú ẹ̀ṣẹ̀ kan wá sínú ìgbàgbọ́ ni a fi ń lọ sí chọ́ọ̀chì lónìí ni ìgbé ayé kìrìsìtẹ́nì tá à ń gbé lóde òní irú ìfẹ́ wo la ní síra wa? Ṣé ìfẹ́ Ọlọ́run ni àbí ìfẹ́ pé ohun tí mo fẹ́ jẹ lára ẹ̀? Ìfẹ́ Ọlọ́run ni àbí ìfẹ́ ohun tí mo fẹ́ gbà lára ẹ̀ àbí ohun tí mo rí lọ́wọ́ ẹ̀ tí mo nílò? Láti jọ ìfẹ́ tí àwọn àpọ́stù ní ni pé ìlépa ìjèrè ọkàn pé àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ nípa ìgbà ìyìnrere Jésù ìfẹ́ ìyìnrere Jésù ni wọ́n fi kórajọpọ̀ tí wọ́n ń lépa láti jèrè ọkàn ṣùgbọ́n lóde òní ǹjẹ́ irú ìfẹ́ báyìí sì wà lóde òní ẹ̀nú àkíyèsí yín ǹjẹ́ irú ìfẹ́ báyìí sì wà. ẹ̀yin ará ilé ẹ bá wa dá sí o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 346-971-1877 àti +281 403 8830 +1 281 403 8830. ẹ̀yin ará ilé mo fẹ́ kẹ́ ẹ pè wọlé kẹ́ ẹ bá wa dá sí i ǹjẹ́ irúfẹ́ báyìí sì wà ìfẹ́ ìgbàlà òtítọ́ ìfẹ́ tí àwọn èèyàn ń lépa ìjèrè ọkàn ara wa ìfẹ́ tí mo máa ní sí irú ìyáàfin wa kì í ṣe pé ìfẹ́ ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn nìkan ìfẹ́ ohun tí wọ́n fẹ́ jèrè nínú Kristi ìfẹ́ ìṣòro wo ni mo ní ni mo fẹ́ kẹ́ni yìí mo fẹ́ kí ìṣòro ẹni yanjú ìṣòro rẹ̀ tó bá dénú Jésù ìṣòro ẹ̀ máa níyanjú tí ọ̀rọ̀ ẹ̀ bá dọ́dọ̀ Jésù ọ̀rọ̀ ẹ̀ máa níyanjú ṣé ìfẹ́ yẹn la ní ni àbí ìfẹ́ pé kó wá sí ìjọ wa olówó lọ́wọ́ kó wá kówó lẹ̀ sínú ìjọ wa ìfẹ́ wo ló ń bẹ lóde òní ǹjẹ́ a lè rí ìfẹ́ yẹn bíi tàtijọ́? Can you give me the old time religion where the love of God brought us together in church and not the need at home? Púpọ̀ lóde òní ìyáàfin ṣé nínú àwọn àfojúsùn yín ìfẹ́ tó ń bẹ lóde òní ṣé ìfẹ́ ohun tí àwọn èèyàn nílò náà ṣe ń wá church ni àbí ìfẹ́ pé mo gbọ́dọ̀ wà ní church ìfẹ́ Ọlọ́run ni pé kí n wà church lónìí ìfẹ́ wo lẹ̀ nílò pé ó jẹ́ káwọn èèyàn pọ̀ ní church lónìí? èmi rò pé ìfẹ́ tó jẹ́ kí àwọn èèyàn pọ̀ ní church lóde òní òun ni wípé bóyá alàgbà eléyìí ó mọ̀rọ̀ sọ ni àbí bóyá alàgbà eléyìí ó lè wàásùn dáadáa ni àbí bóyá alàgbà eléyìí aríran ni àbí bóyá alàgbà eléyìí ó mọ àdúrà gbà ohun tí èmi rò nìyẹn ẹ̀yin aráalé ẹ bá wa dá sí. tó ẹ ti gbọ́n tí ìyáàfin wa sọ lónìí tó yes mọ́mí Michael Adegoke you're welcome sir. ìfẹ́ tí àwọn ènìyàn ní láwùjọ lónìí tó ṣe ìfẹ́ pé pásọ̀ wa mọ̀ wàásù ni ìfẹ́ pé ọmọ àdúrà gbà ni
ìfẹ́ pé wòlíì aríran ni, ìfẹ́ wo la fi ń lọ sílé ìjọsìn lónìí, ìfẹ́ pé ìṣòro mi kò níyanjú wọ́n á ríran sí mi ló ṣe ń lọ ni, àbí ìfẹ́ ìgbàlọ́kàn. What is the reason why? What type of love do we have today? Can we find such a love where the people go to the church because of the love of God and not because of the needs at home? The love of God and not the needs at home. Ìyí ni agbéwá sórí afẹ́fẹ́ lónìí tàbí kí àwọn ará ilé dá sí. Ìfẹ́ wo ni a ní lóde òní? Irúfẹ́ wo ló ń bẹ lóde òní? Irúfẹ́ wo ló wà lónìí? Irúfẹ́ wo là ń practice lónìí? What type of love are we practicing today? So are we practicing the genuine love of God or the love that what I need? If I go to church, it will be solved. As I will see somebody, ẹlòmíì nísìnyí tó bá lọ sí church. Ìdí tí ẹlòmíì fi lọ church báyìí. Àbí ni pé bóyá tí n bá dé church, ààrẹ ni tí n bá sọ fún pásọ̀ ìṣòro tí mo ní, bóyá wọ́n á mọ ẹnìkan nínú ìjọ tó lè ràn mí lọ́wọ́. Àbẹ́yìn ò ṣàkíyèsí pé ìṣe tí ìfẹ́ tó wà nínú ìjọ lónìí kò sì jinlẹ̀ bí tàtijọ́. Ṣé ìfẹ́ yẹn sì jinlẹ̀ bí tàtijọ́ nínú àfojúsùn yín? Ṣé ìfẹ́ tó wà nínú ìjọ lónìí tó sì wà bí tàtijọ́? Oye lùgbà tẹ wà ní Nàìjíríà, tẹ wà ní the way people love to be in the church, the way people love to be in the choir, the way people love to be in the revival. Is it the same kind of love? The reason behind going to the church, is it the same thing today? Ṣé ìfẹ́ yẹn tó sì wà bí tàtijọ́? Fún àǹfààní ẹ̀yin tẹ̀yẹ̀ṣẹ̀ ń wọ orí aago, orúkọ tèmi ni ìyáàfin Olúwatóyìn Janet Adésínà. Lórí ọ̀rọ̀ ìfẹ́, irú ìfẹ́ wo ló wà ní òde òní? A fẹ́ kí ẹ bá wa dá sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní +134 971 1877. +134 971 1877. Ẹ̀dẹ̀ tún lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1281 403 8830. Ǹjẹ́ ìfẹ́ bíi tàtijọ́ sì wà lóde òní? Ǹjẹ́ a sì ń rí ìfẹ́ bíi tàtijọ́? Can we still find the old time love of Christ? Can we still find the old time love of religion, love of Christ, love of Christian, where the Christians were living saints and not hypocrites? Can we still find, give me the old time religion where Christians were living saints and not hypocrites? Can we still find such a love? Can we still find such a love in the congregation today, in the city, in the community, in the place where old time religion where purity was celebrated and sin detested? Ǹjẹ́ a lè rí láwùjọ lónìí? Ǹjẹ́ irúfẹ́ bẹ́ẹ̀ wà láwùjọ lónìí? Ǹjẹ́ ó sì ń bẹ irúfẹ́ wo tí tọ́pọ̀lọpọ̀ bá lọ sí chọ́ọ̀chì báyìí? Ìfẹ́ tó fi ń lọ chọ́ọ̀chì ni pé wọ́n á rí sọ̀rọ̀, pásọ̀ máa ríran sí mi, wá sí chọ́ọ̀chì wa, wọ́n máa ń ríran. Ìfẹ́ pé wọ́n ríran lẹ́lòmíì fi lọ sí chọ́ọ̀chì. Tí n bá bèrè, ó yá kí n bèrè rírì titi yín, kí ni ìfẹ́ tẹ́ ẹ ní tẹ́ fi lọ sí chọ́ọ̀chì gan? Irúfẹ́ wo gan lẹ fi ń lọ sí chọ́ọ̀chì? Kí lẹ ń rí? Ṣé ìfẹ́ pé mo fẹ́ ní ìgbàlà ni? Àbí kí ni àwọn kan tí ó mú yín? Kí ló mú yín? Kí ló wù yín gan? Irúfẹ́ wo lẹ ní nínú Christianity? Bí a kì í gbé láti rí ìrírí ti yín. Ìfẹ́ tó wù mí nínú Christianity tí mo lè ń ṣe Christianity ni ìfẹ́ ọ̀nà ìgbàlà láti dé ìjọba ọ̀run. Nítorí pé wọ́n ní ìjọba ọ̀run òun lèrè onígbàgbọ́. Tá bá pe ara wa ní Kristẹni, ohun tó yẹ ká máa lépa pàtàkì òun ni ìjọba ọ̀run, kò ń ṣe ìrírí ayé. Ìrírí ayé wà lọ́tọ̀. Ìgbé ayé Kristẹni lótìtọ́ àti lódodo òun ni wípé bá a ṣe máa lépa láti dé ìjọba ọ̀run. Gẹ́gẹ́ bí ìrírí ti tèmi, nítorí ìjọba ọ̀run, kí n má bàa kùnà sọ́nà, ó ní mo ṣe èmi ń lépa ìjọba ọ̀run.
ẹsẹ ìyá wa ẹ rí wípé wọ́n ti pẹ́ l'Amẹ́ríkà Yorùbá yẹn ò wá ṣe é sọ dáadáa mọ́ tẹ́ ti rí ẹ̀yin ará ilé Ọlọ́run ṣàánú ẹ̀yin ará Amẹ́ríkà yìí o tẹ́ ẹ̀ nígbàgbé ilé o tó torí lónìí mo kàn ní kí n sáré wá sórí afẹ́fẹ́ láti wá fi yànnàná ọ̀rọ̀ díẹ̀ fún wa ní ráńpẹ́ náà ni mi ò ní pẹ́ púpọ̀ lóde òní lónìí kẹ́hìn ṣé ìfẹ́ sì ń bẹ lóde òní ẹ̀yin ará ilé irúfẹ́ wo ló wà ìfẹ́ wo ni pásítọ̀ ní sọ́mọ ìjọ lónìí ìfẹ́ wo lọmọ ìjọ ní sí pásítọ̀ ìfẹ́ wo ni àwọn alàgbà ní síra wọn ìfẹ́ wo ni àwọn ọmọ ìjọ ṣe síra wọn ìfẹ́ wo là ń kọ́ra wa nínú ìjọ lónìí ìfẹ́ pé kí ni irú ìfẹ́ wo ló ń bẹ ìfẹ́ mà lágbára púpọ̀ òfin dẹ̀ ni Jésù wípé tí o bá fẹ́ràn mi pa òfin mi mọ́ kí wá ní òfin rẹ̀ ìfẹ́ náà ni o òun ni àkórí òun ni tó lágbára jù nínú gbogbo òfin òun ni love is the key. If you cannot have Jesus without love, if you said you have Jesus and you do not have love, then you do not have Jesus. Number one key for you to have Jesus is to have love. When you do not have love, you cannot have Jesus. Why? Because Jesus himself is a practical of love. Jesus himself is a practical of love. He came to lead us. He came to show us love. He came to guide us on love. He came to bring love afresh. Láìsí ìfẹ́, o lè ní ìgbàlà nínú ọkàn rẹ. Ọ̀nà kan ṣoṣo gbòógì tá a fi lè ní ìfẹ́ náà ni pé ọ̀nà kan ṣoṣo tá a fi lè ní Jésù náà ni ká ní ìfẹ́. Ṣùgbọ́n irúfẹ́ wo gan la wá ní lóde òní? Ìfẹ́ wo la ní lóde òní? Ṣé ìfẹ́ tí pásítọ̀ ní sí àwọn ọmọ ìjọ ìfẹ́ wo la fi ń dá ìjọ sílẹ̀ lónìí? Tàbá bèrè lọ́wọ́ púpọ̀ làwọn èèyàn ìfẹ́ tá a fi ń dá chọ́ọ̀chì sílẹ̀ lónìí kì í ṣe ìfẹ́ pé a fẹ́ kí wọ́n nígbà lọ́kàn, kì í ṣe pé a fẹ́ wàásù ìgbà lọ́kàn, kì í ṣe ìfẹ́ pé a fẹ́ nígbà lọ́kàn, kì í ṣe ìfẹ́ wípé a fẹ́ kó àwọn èèyàn lọ sí ìjọba ọ̀run mọ́. Ìdí wo la fi ń ṣe ìsọjí lóde òní? Kí ni ìdí pàtàkì tó ń bẹ nídìí ìsọjí lóde òní? Ọ̀nà wo gan-an la ṣe ń ṣe ìsọjí? Torí kí la ṣe ń ṣe ìsọjí lóde òní? Ìfẹ́ wo la ní? Ẹ̀yin tí ń bẹ lórí rédíò, ẹ̀yin tí ń wò wá lórí afẹ́fẹ́, irú ìfẹ́ wo ló ń bẹ? Ẹ lè pè sórí ètò 346971187 346971187. Ẹ sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 281-403-8830 281-403-8830. Ẹ lè pè wá sórí afẹ́fẹ́ láti dá sétò yìí. Ẹ rí wípé ìdí tí àwọn àpọ́sù, ìfẹ́ tí àwọn àpọ́sù fi hàn ní àtijọ́ nínú ìgbàlà, nínú ìgbé ayé àwọn kìrìsìtẹ́nì àtijọ́, ìfẹ́ yìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rọ́ wá sínú Jésù. Àbí tá bá wò ó, ìfẹ́ tí àwọn àtijọ́ fi hàn, tó bá jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ bàbá wa, àwọn tó jẹ́ aṣáájú wa, àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ìgbàgbọ́, tí wọ́n bá jẹ́ pé wọn ò fi ìfẹ́ hàn, ṣẹ́rù pé àwọn èèyàn wọnú ìgbàlà. Ṣẹ́rù pé ó ṣeéṣe káwọn èèyàn wọnú ìgbàlà tí yóò bá fi ìfẹ́ hàn. Kò ṣeé ṣe. Ó túmọ̀ sí pé ìfẹ́ tí wọ́n fi hàn ló jẹ́ kí àwọn ènìyàn wá sínú ìgbàgbọ́. Tó ẹ̀ ń gbọ́ ara lé tí a ò bá fi ìfẹ́ hàn látijọ́, kò ní sí ìgbàgbọ́, kò ní sí ìgbàlà. Ìfẹ́ ni wọ́n fi wàásù, kí wọ́n máa pa Pétérù lọ, kí wọ́n máa pa Paul lọ, kí wọ́n máa pa Stephen lọ. Ìjèrè ọkàn àwọn tó wà nínú òkùnkùn sì jẹ wọ́n lógún. Ṣùgbọ́n irú ìfẹ́ wo làwọn kéde rẹ̀ lónìí? Torí àìní ìfẹ́ tá a wàásù rẹ̀ mọ́ yìí, tí ò bá dẹ̀ sí ìfẹ́ kò lè sí ìbẹ̀rù Ọlọ́run. Nínú ìfẹ́ ni ìbẹ̀rù Ọlọ́run wà. Tí ò bá sí ìfẹ́ kò lè sí ìbẹ̀rù Ọlọ́run. Ibo ni ìfẹ́ wà lóde òní? Ìjẹ́ ìfẹ́ sì ń bẹ bíi tàtijọ́? Ẹ̀yin ará ilé, iṣẹ́ tí mo fẹ́ fún wa lónìí, tí mo fẹ́ ká lọ ṣe nìyí o.
ṣé ìfẹ́ ń bẹ bí tàtijọ́? Ibo nìfẹ́ wà? Báwo la ṣe lè mọ̀? Báwo la ṣe lè mọ̀ ìfẹ́ òtítọ́? Báwo la ṣe lè mọ̀ ìfẹ́ ìjìnlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajíhìnrere wa, èmi náà ajíhìnrere ni mí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ajíhìnrere wa, ìdí tí wọ́n fi ń ṣe ìyìnrere káàkiri ta fẹ́ lọ ṣe ìsọjí, ọ̀pọ̀lọpọ̀ ti ní budget. Tí mo bá lọ ṣe ìsọjí ní ìlú báyìí at least iye báyìí á wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ta fi ń ṣe ìsọjí òun ni owó tá a fẹ́ mẹ́kì ń bẹ̀. Wá ní kó make sure pé ẹ kó àná tí rẹ̀ dání o, ẹ make sure pé ara kachif a máa ta kachif ń bẹ̀, a máa ṣe kinní kan ń bẹ̀, a máa ṣe kinní kan ń bẹ̀, nítorí pé kíni, nítorí pé ohun tí àwọn ènìyàn fẹ́ jẹ, ohun tí a fẹ́ rí mú jáde ń bẹ̀. Ǹjẹ́ ìfẹ́ sì ń bẹ lóde òní nínú ìgbàgbọ́? Àwọn oníwàásí kí náà fi ń ṣe é? Lóòótọ́ ni owó ni kẹ̀kẹ́ ìyìn rere, owó la máa fi ṣèsọjí, ṣùgbọ́n ṣé ìgbàlọ́kàn ló jẹ wá lógún ni? Ṣé ìgbàlọ́kàn ló ṣe kókó lọ́dọ̀ wa? Tó èyí náà ni mo ní kí n sáré wá sọ lórí afẹ́fẹ́ lónìí. Lágbára Ọlọ́run níjọ́ mẹ́jọ gbádùn mi dáadáa jù báyìí lọ. Ẹ rí kó pẹ́ kí n tó wọlé lónìí, nítorí ohun ayọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ náà ni òun ló jẹ́ kí n pẹ́ kí n tó wọlé lónìí. Ẹ ti ń gbọ́ orin bàbá wa, bàbá ayé wa, ẹ sì ń gbọ́ orin wa díẹ̀díẹ̀ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n lágbára Ọlọ́run màá tètè dé ní ọjọ́ mẹ́jọ. Gbogbo ẹ̀yin ará lé ẹ má bínú sí mi lónìí. Ẹ rí pé àlejò mi gan mo kàn ní kan sáré bá mi dáhùn pápápá náà nítorí pé àròjọ mùsùlùkùn lónìí, ṣùgbọ́n lágbára Ọlọ́run ẹ gbádùn wọn dáadáa ní ọjọ́ mẹ́jọ. Ẹ gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ, ohun tí wọ́n ní tó fẹ́ sọ yẹn ẹ gbọ́ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni, torí pé ìjẹ́ ìfẹ́ sì ń bẹ nínú ìgbàgbọ́ lónìí. Tí ìfẹ́ wà, tí ìfẹ́ òtítọ́ ń bẹ, ìdíwọ́ gan la fi ń kóra jọ pọ̀ lónìí. Ẹlẹ́yàmẹ̀yà ṣé kò ti sí nínú ìjọ nítorí ìfẹ́? Tèmi ni ẹgbẹ́ Paul ni mí, ẹgbẹ́ Apollo ni mí, ẹgbẹ́ Sila ni mí, ọmọ ìjọ Redeem ni mí, ọmọ ìjọ Portsquare ni mí, ọmọ ìjọ CAC ni mí. Èmi má lọ síbi báyìí, má lọ sí. Gbogbo wa tá a bá ní ìfẹ́ Kristi nítòótọ́, ọ̀kan ṣoṣo náà ni wá nínú Jésù. Ṣé ìfẹ́ ń bẹ? Ṣé ìfẹ́ wà? Ṣọ́ọ̀ṣì ń fi ìfẹ́ hàn? Ṣé ìjèrè ọkàn sì jẹ wá lógún? Ìgbàlọ́kàn àwọn ènìyàn tó ṣe kókó nínú wa. Ìdí wo la ṣe ń gbàdúrà? Ìfẹ́ pé kógun sẹ́ni, àbí ìfẹ́ wípé kí wọ́n mú èrè wá fún mi? Ìfẹ́ pé kí wọ́n gbàdúrà fún wọn káwọn náà sanwó àdúrà mi? Kí ni ìfẹ́ tá a ní lóde òní? Èyí ni máa fi sí lọ. Tó gbogbo ẹ̀yin ará lé, ilé òní lẹ́yìn bẹ́ẹ̀ ni ọ̀nà òní nà yín lágbára tó lọ́rùn ọ̀gá ògo. Ẹ má bínú sí mi pé ní pápápá ni mo wá sí lórí afẹ́fẹ́ lónìí. Lágbára Ọlọ́run ẹ̀yin tá ń darapọ̀ mọ́ wa lórí Hour of Encounter ní gbogbo ọjọ́júmọ́. We are going on 7 days Hour of Encounter, 7 days Hour of Encounter lórí Facebook John Kehinde Oyewole. I believe you can hear God's words coming out through His Holy Spirit. Lágbára Ọlọ́run tó bá di ní ọ̀la ní aago 9 ní Houston time wà níbí, ẹ tún pàdé mi lórí afẹ́fẹ́. Lágbára Ọlọ́run Kristẹni ìgbàanì ó tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ. Mo kí amójú ẹ̀rọ mi dádì wa Mr. Afolabi, àwọn Josby fúnra ara wọn náà nìyẹn. Mo tún kí ìyáàfin wa mọ́mí wa níbi iṣẹ́ lọ́hùn-ún, mo kí wọn o, mọ́mí Princess Josby fúnra ara wọn. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa dì yín mú. Tó ó sì kí àlejò mi lónìí, bó tiẹ̀ jẹ́ pé kíákíá náà lásáré ní ká sáré ṣe pápápá. Ẹ gbádùn wọn níjọ́ mẹ́jọ, wọn aráyè bá wa sọ̀rọ̀ dáadáa láṣẹ tó lọ́rùn Olódùmarè. Tó ẹ bá mi dágbére fún àwọn aláàlẹ́ lẹ́ẹ̀kan sí. tó èmi ìyáàfin Olúwatóyìn Adésínà mò ń dágbére fún àápàdé ní ọjọ́ mẹ́jọ ní aago 1 sí aago 2 lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí yín ò sì ní yá o. Amen. God bless you all. I want to greet everybody once again that by the grace of God, next week's Wednesday, I will be on the here and you will enjoy God more and more and more and more. And I want to assure you of something, that before the end of before the end of this week, the Lord of hosts will prove himself in your life and you will enjoy the presence of God in your life. Orúkọ tèmi àbúrò yín ọmọ yín ọ̀rẹ́ yín náà ni Evangelist John Kehinde Oyewole ọmọ arúgbó ọjọ́ tí ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue Suite A, Stafford, Texas 77477.
77477. Oda, Odijamejo. God bless you. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change it not. I said today, I will rise and praise the Lord today. I will rise and praise the Lord today. Lónìí, èmi àdìdè ní Olúwa lónìí. Lónìí, onídọ̀là, lónìí sẹ́yìn.